àwa ni àlàfẹ́ wa, àwa ni àlàfẹ́ o. Ó ṣe wá lóore pàtàkì ju kèfèrí lọ. Allahu ṣe wá lóore pàtàkì ju kèfèrí lọ. Allah ṣe wá lóore pàtàkì. Òṣùbà rere o. Àwa mọ Ọlọ́run lọ́kan, àwa ò mọ Ọlọ́run mẹ́ta lọ́kan. Àwa ni àlàfẹ́ wa, àwa ni àlàfẹ́ o. Ó ṣe wá lóore pàtàkì ju kèfèrí lọ. Mo sì mọ Ọlọ́run lọ́kan, mo sì ò mọ Ọlọ́run mẹ́ta lọ́kan. Àwa ni àlàfẹ́ wa, àwa ni àlàfẹ́ o. Ó ṣe wá lóore pàtàkì ju kèfèrí lọ. Jésù mọ Ọlọ́run lọ́kan, Jésù ò mọ Ọlọ́run mẹ́ta lọ́kan. Àwa ni àlàfẹ́ wa, àwa ni àlàfẹ́ o. Ó ṣe wá lóore pàtàkì ju kèfèrí lọ. Láfi ní ètò kálejọ́ kan làwa ń ṣe Allah, kálejọ́ kan làwa ń sọ Allah. Àwa kì í tako ẹ̀sìn, kálejọ́ kan làwa ń sọ Allah. Ká mọ Ọlọ́run lọ́kan bí Jésù ṣe sọ fún wa. Ká mọ Ọlọ́run lọ́kan bí Mósè ṣe sọ fún wa. Ká mọ Allah lọ́kan bí Muhammad ṣe sọ fáwa. Ká jùpájù ẹsẹ̀ wa sí ẹ̀sìn Ìsìlámù. Ìwà ni ó kù wá kù Allah, ìwà ni ó kù wá kù Allah. Ohunkóhun tá lè dàka fi gbẹ́sìn ìga Allah. Láfi ní gbé Bíbélì rẹ, gbé Kùránì rẹ, òdodo ti dé. Sọ́kà fún pé ẹ ò Ìsìlámù, ẹ̀sìn tó mọ́ tónítóní. Gbé Bíbélì rẹ, gbé Kùránì rẹ, òdodo ti dé. Sọ́kà fún pé ẹ ò Ìsìlámù, ẹ̀sìn ọ̀kan ṣoṣo. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Wa bihi nasta'in, wassalatu wassalamu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi wa man wala. Alhamdulillah bi ni'matihi tatmu as-salihat. Alhamdulillah alladhi lam yalid wa lam yulad wa lam yakul lahu kufuwan ahad. Alhamdulillah alladhi anzala ala abdihi al-kitaba wa lam yaj'al lahu 'iwaja qayyiman liyundhira ba'san shadidan min ladunhu wa yubashshira al-mu'minina alladhina ya'maluna as-salihati anna lahum ajran hasana makithina fihi abada. Adúpẹ́ fún Ọlọ́run Ọba, adúpẹ́ fún Ọlọ́run Ọba lẹ́ẹ̀kan sí. Àtọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Ànábì tí Ọlọ́run Ọba ṣe ní òpin àwọn ànábì, Ànábì tó ṣe wípé lẹ́yìn ànábì mi ò ní dé mọ́, Ànábì tó ṣe wípé Ọlọ́run fún ní the final book and the last testament, Ànábì tó ṣe wípé tó bá tún dijọ́ ọ̀gbìn alikiyama òun ni ó tún ṣìpẹ̀ fún wa. Ìkẹ́ Ọlọ́run àti Ọlọ́run kó mọ bá ànábì náà àti àwọn ará ilé rẹ̀ àti àwọn sọ̀hábà rẹ̀ àti gbogbo àti àárín ní orúkọ òjíṣẹ́ Ọlọ́run Ọba náà títí di ọjọ́ kan yawma la yanfa'u malun wala banun illa man ata Allaha biqalbin salim. Ọjọ́ kan tó ṣe wípé gbogbo tá a bá ní ò ní wúlò, ilé tá a bá kọ́ ò ní wúlò, ìmọ̀ wa ò ní wúlò, personality wa ò ní wúlò. Illa man ata Allaha biqalbin salim. Àyàfi tí ẹni tí Ọlọ́run bá fún ní ọkàn àlàáfíà, àyàfi ẹni tí Ọlọ́run bá ṣe ní mùsùlùmí. Àwa bí Ọlọ́run bàbá àlékè ọlá àìní ṣe Islam wa mọ́ Ọlọ́run mọ́ fi ṣàdánwò fún wa. Wala hawla wala quwwata illa billah. Mo kí wa pé a kú àṣekù ọdún. Mo kí gbogbo wa pẹ̀lú gbólóhùn tó dáa jùlọ, ọ̀nà ni assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Mo kí ọ̀gá mi tí wọ́n kọ́kọ́ wọlé lórí ètò lálẹ́ yìí, ọ̀gá wa AK Ọlá àlejò lówó. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Ahlan Sheikh. Ẹ̀yin lẹ kọ́kọ́ wọlé ètò lálẹ́, ó yẹ kẹ́ ẹ gbá kí ọlọ́pọ̀ ṣàbà sẹ́yìn lẹ́sìn lórí. Bákan náà mo kí ọ̀gá mi Abdulaziz
Tanto lọ́hùn Azek Tanto nílùú Austria lọ́hùn ọlọ́run wọ́n ṣàbámi sẹ́yìn lẹ́sàn olóró alaikum salam wa rahmatullahi wa barakatuh mọ́ pé ẹ bá mi preserve nǹkan ọdún mi ni ọlọ́run wọ́n ṣàbámi ṣe dáadáa fún bákan náà mo kí ọ̀gá mi Saheed Olóyè wa alaikum salam wa rahmatullahi wa barakatuh ahlan sheikh ọlọ́run wọ́n ṣàbámi sẹ́yìn lẹ́sàn olóró mo kí bàbá wa Abdulrahuf Abdulgani wa alaikum salam wa rahmatullahi wa barakatuh ahlan sheikh mo kí gbogbo wa pé a káàbọ̀ sí orí ètò ní ọ̀sẹ̀ tó kọjá wá lọ a ń sọ̀rọ̀ nípa the Bible, the Quran and other books. So pẹ̀lú ògo Ọlọ́run a tún tẹ̀síwájú ń bẹ̀ lẹ́ni a pín ní ìjẹjọ́ wípé Bíbélì ó pín sí ọ̀nà mẹ́ta: ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ èèyàn àti ọ̀rọ̀ òjíṣẹ́. Mo sì kóòtì gbogbo àwọn scholars tí ó wà nídìí ẹ̀. Ṣùgbọ́n kí n tó délé mo fi àsìkò kí bàbá wa Mudiru Markaz Sheikh Mudiru Markaz Madrasatul Mu'min Al-Adabi Sheikh Abdul Mu'min Uthman Àgbáyé ọlọ́run kọ́ wọ́n ṣàbá preserve wọn for goodness sake. Àbẹ̀lọ́wọ́n bá ọlọ́run ṣe jẹ́ kí ẹ̀mí bàbá náà ó gùn. Àbẹ̀lọ́wọ́n bá Alẹ́kọ́lá gbogbo tí wọ́n rú kan orí sí ọlọ́run kó ṣoore fún wọn mẹ́. Ibi tí wọ́n rú kan orí sí ọlọ́run kó ṣoore fún wọn mẹ́. Ọlọ́run kó máa ṣe dáadáa fún wọn. Mudiru àfáàgbà Sheikh Abdul Mu'min Uthman ọlọ́run kó máa ṣàbá ṣe Àgbáyé Al-Adabi ọlọ́run kó máa ṣàbá ṣe dáadáa fún wọn. Madrasa wa náà kò ní dàrú la hawla wala quwwata illa billah. Ìkẹ́kẹ́ ni ó yà mí lẹ́nu ní èní nígbàtí bàbá wa Mudiru Markaz Madrasatul Mu'min Al-Adabi bàbá Sheikh Abdul Mu'min Uthman Àgbáyé wọ́n ní àwọn kankan wà tí máa ń ya àwọn lẹ́nu pé ńgbà míì tí àwọn sí nǹkan wà táwọn bá ń kàn ń wò àwọn kan máa dárẹ́rìn pé ìwọ Ọlọ́run màá ṣàánú ó ti ẹ̀dá àti sábìlàkìm kó tún tì í sáyé pé ẹ̀yin èèyàn ẹ tún wo nǹkan tí àwọn èèyàn ń dánwò ṣe á ní pé àìnítẹ́lọ́rùn pẹ̀lú tí ẹni ẹ ń ṣe ni àbí gbogbo ẹ̀ ní í ṣe papọ̀. Ọlọ́run má ṣàbá kẹ́mùdírù wa wọ́n bá fi kí ni wọ́n ń pè fídíò kan wọ́n fi ránṣẹ́ sí mi níbi tí eléégún ti ń ka wọ́n pe ẹni oníṣàngó wọ́n invite oníṣàngó yẹn wá sí ojú agbo ó sì bẹ̀rẹ̀ sí ka Yayu Dafiu kódà ó yà mí lẹ́nu pọ̀ ẹ máa gbọ́ o. Oníṣàngó ni o. Oníṣàngó ni o. Ẹ ti ń ka Yayu Dafiu oníṣàngó ó kàn dùn mí pé a ní lè rí kíní yẹn clearly ìbá ti fi hàn a sì nídìí àwọn irinṣẹ́ tó pọ̀ lórí ètò yìí dáadáa táàfi máa fi ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan táàfi máa hàn. Can you imagine oníṣàngó ẹjẹ́ tó play ẹ̀kẹ́ pọ̀. Yama agoroja adamo bila litano tiwanotau wayama tora alifa masafau wayama jala atali musa wanojau wayama rofa isa ila samoi wayama sarama ibrahima binari mamudi sayemoni kulifasi patusile walikame walikame waturi washari walifakiri walimodi wami. Oníṣàngó tábà wo kíní ẹ dáadáa vividly bí mo ṣe fi hàn ẹ rí pé ẹ rí aṣọ Ṣàngó rẹ̀ pupapupa pẹ̀lú bó ti wọ̀ tí sì ń ka Yayu Dafiu. Ọlọ́mọṣà máa kẹ́ àwọn àfà nínú wàhálà tá a kọ́kọ́ níjù ni pé
nínú tí ò rọrùn púpọ̀ kárí òun náà ni pé ká tó rí Sunday eléégún a máa pẹ́ díẹ̀, ká tó rí John ìgúnnú èyí a máa rìn lọ púpọ̀ díẹ̀, ní kò sí o, ṣùgbọ́n kò ní pẹ́ pàápàá kẹ́ tó rí Yusuf eléégún, kò ní pẹ́ pàápàá kẹ́ tó rí Jamiu ìgúnnú. Mo ti rántijọ́ kan à ń lọ sí wáàsí, a bá gba ọ̀nà kan lọ́sùn náà ni à ń lọ sí Ìbàdàn ní ọjọ́ náà lọ́hùn. So àwa débi tí àwọn eléégún kan wá dá wa dúró lójú ọ̀nà. So àwa ń sọ fún àwọn eléégún yẹn wípé à ń lọ bí wáàsí. Eléégún yẹn kò tiẹ̀ ṣe mí ní ṣe méjì, ó kàn mú bí ẹ̀ṣẹ̀ ni òbí nǹkan ó fi gbá orí dírẹ́bà wa láti inú glass. Èṣù fẹ́ ṣẹlẹ̀ ẹjọ́ náà torí pé dírẹ́bà yẹn reverse tó sì fẹ́ pa eléégún yẹn. So àwọn tó wá wà náà ọkọ̀ ní ẹ má jẹ́, don't let us take laws into our own hand. Why don't we go to the police station and report, at least to make it official? A bá gbéra, a bá lọ sí police station, a bá lọ report. So nígbà tá a report dé láti police station, a bá lọ láti ibẹ̀, a bá lọ sí ààfin ọba. Nígbà tá a dé ààfin ọba, ọba wá ránṣẹ́ sí àwọn tí wọ́n gbé eégúnjọ́ náà. To my surprise, nígbà tí àwọn tó gbé eégúnjọ́ náà dé, mùsùlùmí làwọn méjì. Ẹni tó gbá dírẹ́bà wa létí tó wakọ̀ ńjọ́ náà, Yusuf ló kọ rẹ̀. Ọba bẹ̀rẹ̀ sí bẹ̀rẹ̀ pé ẹ dákun kódà ò ní gan so gbogbo wọn ṣe ń sọ̀rọ̀, we discover that ó ti yó is under the influence of alcohol. Ó sì ń pera rẹ̀ ní mùsùlùmí. Ẹ wo orí ẹni yìí nísìn, ṣé ẹni tó bá rí nísìn tó fi dáfíù bọnu ṣé kò ní sọ pé mùsùlùmí ni? Ǹjẹ́ ẹni tí ń ṣe pẹ̀lú Islam ṣó jọra wọn? Ẹ rí i pé ọlọ́ọ̀bà kó là wá o, ẹja kíyèsára o, ẹja kíyèsára o. Àwọn èṣù bí èèyàn, àwọn èèyàn bí èṣù wọ́n pọ̀ lágbo, kọ́lọ́ọ̀bà bá lè kọ́ lọ́kọ́ wọ́n ṣàìṣọ́ wa mẹ́. Now ní ẹ̀ní pẹ̀lú ọgbọ́n Ọlọ́run, kí n tó wọnú Bíbélì intato, màá kọ́kọ́ mú àwọn ọ̀rọ̀ kan wá. So nínú àwọn ọ̀rọ̀ yẹn náà ni pé Ọlọ́run sọ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nínú Al-Quran, ẹ rí pé mo mú wá ní jẹjọ, Quran chapter 2 verse 23. Quran chapter 2 verse 23. Quran chapter 2 verse 23. Ọlọ́run bá ní a'udhu billahi minash shaitanir rajim. Wa in kuntum fi raybin mimma nazalna ala abdina. Ọlọ́run ní ẹ̀yin kèfèrí, the Christian, I mean the Yahud and the Nasara, ẹ̀yin tẹ́ ẹ jọmọ lẹ́yìn Jésù, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ kèfèrí dúdú tí nǹkan ò yé, tí ẹ bá wà at doubt nípa ń tà sọ̀kalẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ọlọ́run ní fa'tu bi suratin min mithlihi, ẹ lọ mú súrà tó dà bẹ́ẹ̀ wá, àbí súrà tí ó jọ, wad'u shuhada'akum min dunillah, kẹwàá lọ mú ẹlẹ́rìí mi tó yàtọ̀ sí Ọlọ́run bá wá, in kuntum sadiqin, tó bá ṣe wípé olódodo ni. Ọlọ́run ní fa in lam taf'alu, bẹ́ẹ̀ bá wá lè rí ṣe, walan taf'alu, tí ẹ̀rí lè rí ṣe ni. Allahu akbar. Fattaqun nara allati waquduha an-nas wal hijara. Ọlọ́run ní ẹ páyà iná kan tó ṣe pé èèyàn àtòkúta la fi ń kó, u'iddat lil kafirin. Ọlọ́run ní àwọn kèfèrí, àwọn aláìmoore, àwọn òbọ́gí gbọ̀pẹ̀, Ọlọ́run ní àwọn la pa léṣe ilẹ̀ fún. Níbòmí, Quran chapter 17 verse 88, Ọlọ́run kul la ijtama'atul insu wal jinn ala ya'tu bimithli hadha al-Qur'an. Ọlọ́run ní tí èèyàn àti àlìjànú tí gbogbo wọn bá parapọ̀ láti lọ produce the likeness of the Quran, la ya'tuna bimithlihi, wọ́n ní lè ṣe walau kana ba'duhum li ba'din zahira, kódà bí ba'duhum li ba'din zahira, kódà bí apá kan wọn ran apá kan wọn lọ, Ọlọ́run wà ní lè ṣe.
ẹlẹ́ẹ̀kẹta torí àsìkò Quran chapter 2 verse 111 Quran chapter 2 verse 111 ọlọ́ni wa qalu a'udhu billahi minash shaitanir rajim wa qalu lan yadkhula al-janna illa man kana hudan aw nasara tilka amaniyuhum qul hatu burhanakum in kuntum sadiqin. ọlọ́ni wa qalu wọ́n sọ lẹ́nu wọn lọ́hùn ṣẹ́mọ̀ nígbà míì èyí máa assume tó ṣe pé the assumption will be inversely proportional to the right thing. ọlọ́ni wa qalu wọ́n rí lẹ́nu wọn lọ́hùn lan yadkhula al-janna lam àti nun double negative an impossibility that can never be possible. mo kí àwọn Adéza Abdulrazak wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Ọlọ́run kó máa sàn ní ẹ̀san olóore. Ọlọ́run ní ẹ̀rí wa qalu lan yadkhula al-janna. That lam àti nun yìí double negative ni an impossibility that can never be possible. Ìyẹn ni tọ́lọ́run bá náà sọ nígbà tọ́lọ́run bá ń ròyìn wọn náà. Àmì tí Ọlọ́run bá ń ròyìn Islam tọ́lọ́run bẹ́ẹ̀ fẹ́ ṣe ìbáàtù Islam náà ní Quran chapter 3 verse 85 Ọlọ́run wọ́mẹ̀ yabtaghi ghayra al-islami dina ẹnikẹ́ni tó bá lọ wá ẹ̀sìn mí yàtọ̀ sí Islam Ọlọ́run falan yuqbala minhu Ọlọ́run àní gbà lọ́wọ́ láàníyàn náà lọ́wọ́ bá lóun bẹ́ẹ̀ láì péré àní gbà lọ́wọ́ wọ́n wọ́n fil akhirati minal khasirin Ọlọ́run tó bá ti jọ́ gbé dàlkíyàmà ẹni ẹ yóò wà nínú ìyà ẹlẹ́ta ẹlẹ́rọ irúfẹ́ ẹni bẹ́ẹ̀ yóò wà nínú àwọn ẹni òfò Ọlọ́run ṣe wá lẹ́ni òfò. Ọlọ́run ní illa man kana hudan aw nasara Ọlọ́run ní wọ́n sọ pé nìkan ò ní wà Jánnà àyàfi kó jẹ́ Júù àbí Nasara. Ọlọ́run ní tilka amaniyuhum èyí ni èrò ọkàn wọn o. Ọlọ́run ní Ànábì kúl ìrẹ́ Ànábì sọ fún wọn pé hatu burhanakum ẹ lọ mú ẹ̀rí yín wá in kuntum sadiqin tó ẹ pé tẹ́ ń sọ yẹn òdodo ni hatu burhanakum in kuntum sadiqin ẹ lọ mú ẹ̀rí yín wá tó bá ṣe pé tẹ́ ń sọ yẹn òdodo ni. And they were able to produce their ẹ̀rí. They were able to produce their ẹ̀rí. And what is their ẹ̀rí? It is the Bible. And that is why you always see the Christians say, my Bible says this, my Bible says that. My Bible says this, my Bible says that. Bíbélì ìwé ayérayé, Bíbélì ọ̀rọ̀ Ọlọ́run, Bíbélì mo fẹ́ràn rẹ̀, Bíbélì ìwé ayérayé, Bíbélì ọ̀rọ̀ Ọlọ́run, Bíbélì mo fẹ́ràn rẹ̀. Bíbélì mi ni wọ́n máa gbé o. Bíbélì mi ni wọ́n máa gbé. Bí mo bá kà á máa tún tún kà. Bíbélì o. Bíbélì mi ni wọ́n máa gbé. Ẹ jẹ́ ká mú abala kan lálẹ́ nítorí àsìkò wa. Abala àkọ́kọ́ ni wípé lára ibi tí a wò òun náà ni pé the contradictory aspect of the Bible. Torí pé nínú tá a bá pè lọ́rọ̀ Ọlọ́run kò gbọ́dọ̀ takora wọn. Hadawal awal. Ọ̀rọ̀ Ọlọ́run kì í takora wọn. Ìdí nìyẹn tọ́lọ́run bá àlékí ọlá tó fi sọ bá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. In Quran chapter 4 verse 82. A'udhu billahi minash shaitanir rajim. Afala yatadabbaruna al-Qur'an. ولو كان من عند غير الله لوجدوا فيه اختلافا كثيرا. Ọlọ́run ní afala yatadabbaruna al-Qur'an. Ọlọ́run ní ṣé ẹ̀yin mùsùlùmí ẹ jókòó kankan wá wo irú ìwé tí al-Qur'an jẹ́. Ṣé ẹ̀yin mùsùlùmí ẹ tí ẹ jíjọ́ kankan wá wò pé ìwé t'Ọlọ́run bá fún wa yìí ìwé yìí yàtọ̀ pọ̀. Àpé how miraculous it is. Walau kana min indi ghayri Allahi tó bá lọ jẹ́ pé al-Qur'an kìí ṣe pé àti ọ̀dọ̀ Ọlọ́run ọba ló ti wá ní lawajadu fihi ikhtilafan kathira. You could have found in it a lot of variations,
a lot of discrepancies, a lot of historical fallacies, a lot of exaggerations, manipulations, contradictions. Ọlọ́run nítorí pé tanzilu min rabbil alamin, Al-Qur'an yóò àtọ̀dọ̀ Ọlọ́run ló ti wá. Ìdí nìyẹn tẹ́ fi ní tó fi jẹ́ pé ká ní pé irú àwọn tó kọ Matthew, Mark, Luke àti John ló kọ Al-Qur'an ni, ká ní pé irú àwọn tó kọ Genesis, Exodus, Leviticus, Number, Deuteronomy ló kọ Al-Qur'an ni, lawajadu fihi ikhtilafan kathira. Kùránì ní máa kà, ìwé ayérayé o, ìwé mímọ́ tó ju Báíbù lọ, ìwé mímọ́ tó ju Bíbélì lọ o. Kùránì ní máa kà, ìwé ayérayé. Kùránì ní máa kà, ìwé ayérayé. Kùránì ní máa kà, ìwé ayérayé o, ìwé mímọ́ tó ju Báíbù lọ, ìwé mímọ́ tó ju Bíbélì lọ o. Kùránì ní máa kà, ìwé ayérayé. Àbí ká tún gbé pé Kùránì ní máa kà, ìwé ayérayé. Kùránì ní máa kà, ìwé ayérayé o. Kò dìgbà tí ń bá tọ̀ pásítọ̀ lọ, kò dìgbà tí ń bá tọ̀ pásítọ̀ lọ o. Kùránì ní máa kà, ìwé ayérayé. A ní Kùránì ní máa kà, ìwé ayérayé. Kùránì ní máa kà, ìwé ayérayé o. Kò dìgbà tí ń bá tọ̀ pásítọ̀ lọ, kò dìgbà tí ń bá tọ̀ prophet lọ o. Kùránì ní máa kà, ìwé ayérayé. Now, ẹ jẹ́ wá máa mú the contradictory aspect of the Bible, whether the book contradicts or not. Alákọ̀ọ́kọ́, ẹ jẹ́ mú the Lord's Prayer. Ká mú láti bí the Lord's Prayer. The Lord's Prayer in the Bible, ọ̀nà méjì ló wà. Màá sì ka ọ̀nà méjèèjì tó wà. Ẹ wá bá mi, àwa méjèèjì á jọ wò papọ̀ pé ṣé èwo la wá gbàgbọ́ nínú méjèèjì. The Lord's Prayer in the Bible. Ẹ máa wò ó. Ẹ jẹ́ kó wo eléyìí tó wà ní Matthew chapter 6 verse 9. The book of Matthew chapter 6 verse 9. Matthew chapter 6 verse 9. Matthew chapter 6 verse 9. Ẹ máa gbọ́ o. In the book of Matthew chapter 6 verse 9. Nítorí báyìí kí ẹ ṣe máa gbàdúrà. Bàbá tí ń bẹ ní ọ̀run, kí a bọ̀wọ̀ fún orúkọ rẹ, kí ìjọba rẹ dé, ìfẹ́ tí ẹni ká ṣe ní ayé bí wọ́n ti ń ṣe ní ọ̀run. Fún alẹ́ jọjọ wa lónìí, dárí ẹ̀ṣẹ̀ wa jì wá, bá a ti ń dáríjì àwọn tó ṣe wá ní gbèsè. Má fà wá sínú ìdánwò, ṣùgbọ́n gbà wá lọ́wọ́ bìlísì, torí ìjọba ń tirẹ̀, agbára ń tirẹ̀, ògo ń tirẹ̀, láéláé àmín. Nǹkan tó wà ń bẹ ni o, ní Matthew chapter 6 verse 9 to 13. For that our Father who art in heaven, hallowed be thy name. Thy kingdom come, thy will be done on earth as in heaven. Give us this day our daily bread, and forgive us our trespasses, as we forgive those who trespass against us. And deliver us from evil. For thy is the kingdom, for power and the glory, forever and ever. Amen. And bó ṣe rí nìyẹn, ẹ wá jẹ́ ká wo Luke chapter 11 verse 2. The book of Luke chapter 11 verse 2. Ẹ máa gbọ́ o. Torí pé ẹlòmíì tẹ́ ẹ bá ń sọ wípé Bíbélì contain contradictions, yóò ní no pé òyìnbó ló yàtọ̀. Òyìnbó tí wọ́n fi kọ́ òun ló yàtọ̀. Ẹ wà mọ́ àwòṣẹ́ mọ̀ pé àwa kan wà tá a lọ school.
Tàbá sì ti rẹni tó lọ school dandan náà ní ká farabalẹ̀ ká kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ ẹni tó lọ school at least to a reasonable extent. Ẹni tó lọ school yóò lè ṣàlàyé fún wa irú èèbó tí à ń kà yìí tó fi ọ̀nà tó fi gbà jọra wọn. I think the person should be able to explain to us vividly. Ẹ máa wò ó. Nígbà tí ẹ fẹ́ gba àdúrà, báyìí ni kí ẹ ṣe máa gba àdúrà. Bàbá tí ń bẹ ní ọ̀run, kí a bọ̀ fún orúkọ rẹ, kí ìjọba rẹ dé, kí ìfẹ́ inú rẹ ṣẹ. Ìfẹ́ tirẹ̀ ní ká ṣe ní ayé bí wọ́n ti ń ṣe ní ọ̀run. Fún wa lónìí búrẹ́dì wa, dárí ẹ̀ṣẹ̀ wa jì wá bí a ti ń dáríjì àwọn tó jẹ wá ní gbèsè, ṣùgbọ́n gbà wá lọ́wọ́ bìlísì. Ó tàn ló bá tó dúró. Ẹ jẹ́ ká lóyìnbó. When you pray, say, Our Father, which art in heaven, hallowed be thy name. Thy kingdom come. Thy will be done as in heaven, so in earth. Give us day by day our daily bread, and forgive us our sins, for we also forgive everyone that is indebted to us. And lead us not into temptation, but deliver us from evil. Má fà wá sínú ìdánwò, ṣùgbọ́n gbà wá lọ́wọ́ bìlísì. Ibi tó dúró nìyẹn. Torí ìjọba ń tirẹ̀ tí Mátíù fi kún tiẹ̀, ògo ń tiẹ̀, agbára ń tiẹ̀, láéláé àmín. Kò sínú Lúùkù. Bẹ́ẹ̀ nẹ́tíwọ̀kì lọ́dọ̀ Lúùkù ń gbà náà. Nínú Bíbélì, Matthew chapter 6, verse 9 to 13, and Luke chapter 11, verse 2 to 4. Kò tó ra wọn nínú Bíbélì. Ajẹ́rìí ìjọ́fìn kan when I was still in school. Mo wá ṣí àwọn àyè méjèèjì yìí fún mo ní kó dákun kó explain fún mi. Báwo ni ìkan ṣe kún jù kan lọ? Tá a bá wá fún ọmọ ní assignment, àwa tá a jẹ́ teacher. Tá a bá fún ọmọ ní assignment pé kó kọ bàbá tí ń bẹ ní ọ̀run wá láti ilé. Tí kan bá kọ Matthew chapter 6 verse 9. Tí kan bá kọ Luke chapter 11 verse 2. Èwo la wá fún ní máàkì jù? And they both copied from the Bible. Both of them copied from the Bible. Ìjọ́rọ̀ Ọlọ́run a máa takora wọn. Ìyẹn jẹ́ ẹni. Ẹlẹ́ẹ̀kejì, Jésù sọ̀rọ̀ kan. In the book of John, chapter 5. John chapter 5. The book of John, chapter 5, verse 39. John chapter 5. John chapter 6, verse 39. Ẹjẹ́ fi yẹn lẹ̀ náà. Ẹjẹ́ sọ fi yẹn lẹ̀ náà. Máa padà sórí ẹ̀ tó bá yá. Now, ẹlẹ́ẹ̀kejì, ó ní wípé ìjà lè rí Ọlọ́run. Nẹ́tíwọ̀kì alẹ́ yìí ó fẹ́ ṣe díẹ̀ kọ́lọ́n kó wọ́n ṣàìṣàánú wa. Oríṣiríṣi nǹkan bí wọ́n ń sọ la máa ń gbọ́ lẹ́nu àwọn wòlíì. Èmi ò sọ fún wa wípé the Lord says there is someone here. You have been looking for admission for long. Daddy asked me to tell you, today you will receive
you admission. The Lord says there is someone here. You bought a plot of land, but you are unable to develop it. Daddy asked me to tell you, soon you will receive your miracle. Àti ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan báyìí. Bíbélì ní ìjà lè rí Ọlọ́run torí pé tá a bá mẹ́rin contradictory aspect wa, á kọ́kọ́ mọ́rọ̀ yẹn gangan wá pé kí l'Ọlọ́run sọ lórí ẹ̀. Ẹ jẹ́ ká wo the book of Exodus, chapter 33, verse 20. The book of Exodus, chapter 33, verse 20. Bíbélì ní Olúwa sì wí fún Mósè wípé ìwọ kò lè rí ojú mi nítorí kò sẹ́ni tí rí mi tí sì yíyè. Ẹ̀wọ̀n kan tó lọ sọ ní Exodus chapter 33, verse 20. Bíbélì ní Olúwa sì wí fún Mósè wípé ìwọ kò lè rí ojú mi nítorí kò sẹ́ni tí rí mi tí sì yíyè. So ìyẹn show wípé kò sẹ́ni tó lè rí Ọlọ́run. Tabanika law by the biblical fact or by that biblical quote, ìyẹn ni pé kò sẹ́ni tó lè rí Ọlọ́run. But ìyàlẹ́nu ló jẹ́ fún wa náà pé in the same chapter ẹnìkan tún rí Ọlọ́run. Ẹ máa wo ní Exodus chapter 33 verse 11. Bíbélì ní Olúwa sì bá Mósè sọ̀rọ̀ ní ojúkorojú gẹ́gẹ́ bí ọ̀rẹ́ àti ọ̀rẹ́ ṣe ń bá ara wọn sọ̀rọ̀. Allahu Akbar. Olúwa sì bá Mósè sọ̀rọ̀ ní ojúkorojú gẹ́gẹ́ bí ọ̀rẹ́ àti ọ̀rẹ́ ṣe ń bá ara wọn sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, nígbà tí Bíbélì sọ fún wa pé kò sẹ́ni tó lè rí Ọlọ́run tó lè yè, ẹnìkan wá sọ fún wa pé Olúwa sì bá Mósè sọ̀rọ̀ ní ojúkorojú gẹ́gẹ́ bí ọ̀rẹ́ àti ọ̀rẹ́ ṣe ń bá ara wọn sọ̀rọ̀. Ẹ dákun, ta ni ń parọ́? Ṣọ́lọ́run ní parọ́ ni àbí ẹni tó kọ Exodus ní parọ́? Kódà ibì kan wà in the book of Genesis chapter 32 verse 30. Bíbélì ní Olúwa sì sọ Jacob sì sọ ibẹ̀ náà ní Penieli. Ó ní nítorí tí mo rí Olúwa ní ojúkorojú a sì dá. Ta ní parọ́ nínú Jacob àtọlọ́run? Àwọn olóyìnbó náà bọ̀ wọ́n ní 2 wrongs can never make it right. Èèyàn méjì ètò òfurọ́, èèyàn méjì èjogún rọ́. Ẹni tí máa ń parọ́ tí ò bá mọ̀, ẹni tí wọ́n máa ń pa fún tí ò bá mọ̀, ẹni tí ń parọ́ náà yóò mọ̀ pé rọ́ lòun pa. Ibì kan wà nínú Exodus. I think in Exodus chapter 24 verse 9. The book of Exodus chapter 24 verse 9. Ó ní ibi tá wà ń sìn ní contradiction nínú Bíbélì. Exodus chapter 24 verse 9. Wọ́n ní nígbà náà ni Mósè àti Áárónì àti Nádàbù àti Ábíù àti 70 nínú àwọn àgbààgbà ilẹ̀ Ísírẹ́lì gun òkè lọ. Wọ́n sì rí Ọlọ́run Ísírẹ́lì ní abẹ́ ẹsẹ̀ rẹ̀ ní òkúta sáfẹ́rì sì wà. Níbẹ̀ ni wọ́n sì tún mu pẹ̀lú, mo gé kúrú ni o. Níbẹ̀ ni wọ́n sì jẹ, wọ́n sì tún mu pẹ̀lú. Ẹ máa wo nǹkan o, Bíbélì ni wọ́n gòkè lọ, wọ́n sì rí Ọlọ́run Ísírẹ́lì. Ó sì dàbí ẹni pé ní abẹ́ ẹsẹ̀ rẹ̀ ní òkúta sáfẹ́rì wà. Ẹnìkan ti ẹni bóyá òkúta tọ́lọ́ fi ń ṣe ìṣíjú nìyẹn. Tọ́lọ́ bá ti gbẹ́sẹ̀ lé yóò rí, tẹ́sẹ̀ bá ti kúrò bẹ́ẹ̀ kò ní rí mọ́. Ẹ wo nǹkan. Bíbélì wá ní lẹ́yìn wá àgbà náà Ọlọ́run bá tún wá ṣe wọ́n lálejò. Níbẹ̀ ni wọ́n sì jẹ tí wọ́n sì tún mu pẹ̀lú. Ìjà lè rí Ọlọ́run? A question. Ìjà lè ṣe kí ni? Ìjà lè rí Ọlọ́run? A question that a Christian cannot answer. Kí n tó fi bí méjì lé àbí mẹ́ta ká parí segment contradiction. Níbi kan wà nínú Bíbélì in the book of Matthew chapter 5 verse 22. Matthew chapter 5 verse 22. Again, Kalebo. The book of Matthew chapter 5 verse 22.
say unto you, that whosoever is angry with his brother without a cause shall be in danger of the judgment. And whosoever shall say unto his brother, Raka, shall be in danger of the council. But whosoever shall say, thou fool, shall be in danger of hellfire. Jésù ní gbogbo ẹnikẹ́ni tó bá ti pe ọmọ ìyá rẹ̀ ní aṣíwèrè. Bíbélì ní, if you refer to your brother as being a fool, you are in the danger of hellfire or water. Ìtumọ̀ nìyẹn. Now, èmi ìwà mọ̀ o, bóyá Jésù ti wá gbàgbé ni o, bóyá in tó sọ kò rántí mọ́ ni o, kò wá yé mi o. Ẹ̀yin náà gbọ́ tí Jésù sọ. But before then, Jésù ti kọ́kọ́ sọ̀rọ̀ kan fún wa ní Matthew chapter 23, verse 1. In the book of Matthew chapter 23, verse 1, Jésù ní àwọn Pharisee àti Sadducee. The Pharisees and the Sadducees are the representative of Mosaic law. Àwọn Pharisee àti Sadducee wọ́n dúró ní ipò Mósè. Ohunkóhun tí wọ́n bá ní kẹ́ kíyèsí, ẹ máa kíyèsí wọn kẹ́ sì máa ṣe wọ́n, ṣùgbọ́n wọ́n jẹ́ni tí máa ń sọ ṣùgbọ́n wọn kì í tẹ̀lé. That is their problem. Wọ́n jẹ́ni tó máa ń sọ̀rọ̀ ṣùgbọ́n wọn kì í tẹ̀lé. Mo kí ọ̀gá mi àgbà láti Soulcare Foundations lọ́hùn, Alhaj Al-Ustad Miftahuddin Agoro láti ìlú Amẹ́ríkà lọ́hùn. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Ẹ káàbọ̀ sáàrin wa. Pé anybody tó bá pe ó ṣàlàyé àwọn Farisí àti Sadducee, ó ṣàlàyé wọn fún wa, ó sì ṣàlàyé ipò tí wọ́n dìmú fún wa. Now, all of a sudden, ní Matthew chapter 17, Jésù wá ṣe nǹkan kan tó funny. Matthew chapter 17, bẹ́ẹ̀ni. Jésù wá sọ̀rọ̀ kan, ó le díẹ̀. Ní 23, sorry, Matthew chapter 23, verse 17. Ẹ má bínú. Matthew chapter 23, verse 17. Ní verse 1 ni mo ti mú tó mú wá ẹ wá wo tó sọ ní Matthew chapter 17. Matthew chapter 23, verse 17. Ye fools and blind, for whether is greater the gold or the temple that sacrifice the gold bẹ́ẹ̀ni. Jésù wá ní ẹ̀yin òpònú aṣiwèrè. Jésù bá kọjú sí wọn bẹ́ẹ̀. Ó sì ti fún wa ní instruction wípé ní Matthew chapter 5 verse 22 wípé ẹni tó bá pe ọmọ ìyá rẹ̀ ní aṣiwèrè yóò wọná. Jésù wá kọjú sí àwọn Farisí ní Matthew chapter 23 verse 17 pé ẹ̀yin òpònú aṣiwèrè. Ẹ dákun kí ló ṣẹlẹ̀ sí Jésù? Ọmọlẹ́yìn Kristi kan níbi tá a ti lọ ṣe wá àṣọ ní tó bá ti jẹ́ pé bẹ́ẹ̀ ni Jésù ó wọ náà nìyẹn. Subhanallah. Lẹ́nu ẹ̀ lọ́hùn. Pé Jésù ló mọ̀fin wá wípé ẹnikẹ́ni tó bá ti pe ọmọ ìyá rẹ̀ ní aṣiwèrè yóò wọ náà. Tó bá wá lẹ́ni tó pọ̀ ọmọ ìyá rẹ̀ láṣiwèrè náà, ó dandan ni kó gbúdọ̀ wọ náà. Torí pé Bíbélì ní kó rán ìtànà rẹ̀, ọ̀rọ̀ Ọlọ́run ní padà láíláí. Jésù wá kọjú sí àwọn Farisí ní ẹ̀yin òpònú aṣiwèrè. Kí ló ṣẹlẹ̀ sí Jésù? Ọlọ́run ṣì wá lọ́nà. Àwọn tó kọ Bíbélì nìyẹn o. That has been their problem. That has been their problem. Ibi kan mò ń mú wá lẹ́ẹ̀kan. I think it's 539.
Ní Matthew chapter 5 verse 39, Jésù ní lóòótọ́ ni mo wí fún yín, ẹ má ṣe kọ ibi. Bí ẹnìkan bá gbá yín ní etí ọ̀tún, ẹ kọ tòsì sí. Matthew chapter 5 verse 39, Jésù ní lóòótọ́ ni mo wí fún yín. Ẹ ṣeun, Sheikh Muftaudeen Agoro, Ààrẹ Sheikh. Lóòótọ́ ni mo wí fún yín, ẹ má ṣe kọ ibi. Bí ẹnìkan bá gbá yín ní etí ọ̀tún, ẹ kọ tòsì sí. Ṣùgbọ́n ìyàlẹ́nu ló wá jẹ́ fún mi o. Nígbà tí wọ́n wá gbá Jésù ní etí ọ̀tún, kò kọ tòsì sí o. Ní John chapter 18 verse 22, Bíbélì ní nígbà tí Jésù sì wí ti ẹnu rẹ̀ tán, bó sì ń sọ ọ̀rọ̀ wọ̀nyí lọ́wọ́, bó sì ń wí ti ẹnu rẹ̀, ọ̀kan nínú àwọn iṣẹ́ tí ó dúró tí Jésù sì na ọwọ́ rẹ̀ jáde, ó sì fún Jésù ní ìgbájú. Mo máa ń láìkì bẹ̀rẹ̀ dáadáa nínú kí ló ti ń pè Bíbélì àwọn ajẹ́rìí, bó ṣe kọ gangan bẹ́ẹ̀ ni mo ṣe ká ẹ̀ ní Bíbélì àwọn ajẹ́rìí, New World Translation, bẹ́ẹ̀ ni Al-Injil al-Muqaddas, Tarjumatul Alam al-Jadid. Ọ̀kan nínú àwọn tó dúró ti Jésù, nẹ́tíwọ́ọ̀kì ni o, Ọlọ́run kó ṣàánú wa. Wọ́n sì fún Jésù ní ìgbájú wípé olórí àlùfáà ló ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. John chapter 8 verse 22, Bíbélì wa nígbà náà ni Jésù wípé bí ó bá jẹ́ rere ni mo ṣe, bí ó bá jẹ́ búburú ni mo ṣe, jẹ́rìí sí búburú mi. Bí ó bá sì jẹ́ rere ni, èé ṣe tí ìwọ fi ń lù mí? Ẹ wo nǹkan. Tó bá jẹ́ pé rere ni mo wà, tó bá jẹ́ pé búburú ni mo bá ṣe, jẹ́rìí sí búburú mi. Tó bá sì jẹ́ rere ni, èé ṣe tí ìwọ fi ń lù mí? Ọ̀pá mi nínú Bíbélì. Ó sì fún àṣẹ ìyàwó tó yà ní pé kò ní dáa fún dádì yẹn. Tí ìyà bá dùn yàn dáadáa, èyàn mọ̀ sá lọ ni. Yorùbá ní ta ní jọ́dẹ apẹ̀rí níwájú ọdẹ apààyàn. Ta lọ máa kú arápá níwájú ọmọ akú yányán. Ẹ̀rí. So, nínú ilé tí màá fi kún kó tó di pé mo lọ lénìí, òun náà ni pé ìjà lè gbọ́ wọn lọ. Àti máa ń ṣàlàyé ilé náà tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní Matthew chapter 3 verse 16. Bẹ́ẹ̀ nígbà tí wọ́n sì baptisi Jésù tán, sì wò ọ̀run ṣí sílẹ̀. Ẹ̀mí Ọlọ́run sì sọ̀kalẹ̀ bí àdàbà, ó sì balẹ̀. Ohùn kan sì sọ láti ọ̀run wá wípé, èyí ni àyànfẹ́ ọmọ mi, ẹni tí inú mi dùn sí gidigidi. Ìjà a lè gbóhùn Ọlọ́run. Ṣùgbọ́n ìgbà tí Jésù dé, Jésù ní a lè gbóhùn Ọlọ́run, a lè gbóhùn Ọlọ́run. In the book of John chapter 5 verse 37, Jésù ní àti bàbá tí ó rán mi ti jẹ́rìí mi wípé ẹ̀yin kò gbóhùn rẹ̀ ní ìgbà kan rí. Allahu Akbar. Ẹ̀yin kò gbóhùn Ọlọ́run nígbà kan rí, àwọ̀ rẹ̀ ni ẹ̀yin kò sì rí rí. Tẹ́nìkan bá wá sọ fún wa wípé ẹ̀mí Ọlọ́run sì sọ̀kalẹ̀ bí àdàbà, ohùn kan wá sọ láti ọ̀run wá. Rárá o, ọ̀rọ̀ Jésù ló wà authentic. Àbí kálẹ̀ ṣe ni pé èwo la fẹ́ gbàgbọ́, ṣé ti Matthew la gbàgbọ́ ni àbí ti Jésù? Ẹni pé mo sọ fún alẹ́ kan pé two wrongs can never make a right. Ẹnìkan ni ó right inú àmì èjì. Ìsìnà kó jẹ́ pé Jésù ni ó right àbí kó jẹ́ pé Matthew ni ó right. Kó wá sọ fún wa pé this book was compiled or was written by the inspiration of God. Táwa ló ní inspiration contradiction. Ẹni mo sọ fún wa níjẹjọ nígbà tí mo ń ṣàlàyé àwọn ọ̀rọ̀ tí ò lè jọ́rọ̀ Ọlọ́run
tí mo dẹ̀ ń kó tiẹ̀ tí mo dẹ̀ ń kà jáde wípé tí Ọlọ́run bá wá tó bá ní jọ́ gbẹ̀dẹ̀ àlìkíyàmà tọ́lọ́run bá wá sọ pé kéèyàn ó kà nínú ìwé tó gbàgbọ́ nínú ìwé tó ń pè ní ọ̀rọ̀ Ọlọ́run nínú ìwé tó fi ń kọ́ àwọn èèyàn pé ìwọ náà ti ẹ̀ka abala kan jáde díárì tó ń kà kó wá lọ́wọ́ karùn táǹkà jẹjọ ẹ̀ ẹ́ rí i pé Ọlọ́run ó ní kí àwọn màláíkà kí wọ́n dáná ìyà fúrú ẹni bẹ́ẹ̀ ni Ọlọ́run ṣe wá lọ́nà Ọlọ́run ṣe wá lọ́nà má sì ṣe wá ní àádọ́rùn mòótọ́ ìyẹn tó wà ń bẹ̀ má ṣe wá lọ́nà má ṣe wá ládọ́rùn mòótọ́ èyí tí màá fi parí ẹ̀ lẹ́nìí wọ́n pe arábìnrin kan ní Kètúrà nínú Bíbélì àwa tí a bá ń fọ́lò program wa lọ dáadáa nígbà tí mo ń ṣàlàyé nípa Abraham mo ṣàlàyé nípa Abraham àti Sarah àti Agai mo ṣàlàyé wọn mo sì ṣàlàyé àwọn ọmọ ìgbà tí mo ń ṣàlàyé wọn mo ṣàlàyé obìnrin tí mo fẹ́ sọ̀rọ̀ yìí mo kí bàbá wa rí sí àlàní wa alaikum salam wa rahmatullahi wa barakatuh halal sheikh. So now ní Genesis chapter 25 ẹ máa wo ẹ rí pé biblically mo ṣàlàyé gbà yẹn wípé ọmọ méjì ni wọ́n máa ń sọ pé Abrahamu bí wọ́n máa ń sọ pé ó bí Ismail ó dẹ̀ bí Isaac kódà at the end of the day wọ́n padà wá sọ wípé Isaac nìkan lọmọ tó bí àwọn tó kọ Bíbélì ni o Isaac nìkan lọmọ tó bí ẹ̀rí kọ́lọ̀n kó mọ́ ṣe wà lọ́nà but àwa padà find out pé nínú Bíbélì ìkẹyìn náà Abrahamu tún fẹ́ ìyàwó míì tó jẹ́ ìyàwó ẹlẹ́ẹ̀kẹta tó sì bí ọmọ tí ò less than 6 ṣùgbọ́n wọ́n ń sọ̀rọ̀ pa àwọn ọmọ yẹn àwọn ò gbọ́ rí o kí Christian wá sọ̀rọ̀ títí kọ́ lọ pé ọmọ Abrahamu tó bí látara Kètúrà ní ẹjẹ́ àkà ní Genesis chapter 25 book of Genesis chapter 25 ẹ máa wò Genesis chapter 25 verse 1 Genesis chapter 25 verse 1 ẹ máa wò then again Abraham took a wife and her name was Keturah and she bare him Zimran and Jokshan and Medan and Midian and Isbak and Shua. Ẹ̀rí tẹ́ bá wò dáadáa ẹ rí pé àwọn ọmọ mẹ́fà ni ẹ dákun ṣé ọmọ mẹ́fà ó kúrò ní ọmọ lásán ìkejì ajá ṣọmọ mẹ́fà ṣọmọ lásán ìkejì ajá ni ẹ wá gbọ́n tí Chronicle sọ in the book of First Chronicle chapter 1 verse 22 mo fẹ́ mọ̀ ọmọ kà jáde ẹ bá ti wá fẹ́ kà ẹ kà pẹ̀lú English Bible ẹ máa wo First Chronicle chapter 1 verse 32 ẹ máa gbọ́ tí Bíbélì pé odidi ìyàwó Ànábì Ọlọ́run ẹ bá bàá kó mo sọ fún yín pé ẹnikẹ́ni tó bá fi ẹnu àbùkù kan Abrahamu láò fi àbùkù kan ní First Chronicle chapter 1 verse 32 only now the sons of Keturah Abraham's concubine ẹ dákun ṣànẹ́bí Ọlọ́run a máa yàlé ní ètò aburú jù ní pé àlè wá bí ọmọ mẹ́fà ó mà ṣe o Ọlọ́run ṣe wá lọ́nà o Ọlọ́run ṣe wá lọ́nà Ọlọ́run ṣe wá lọ́nà o kò tó gbàdúrà mi o máa jẹ́ nǹkan hallelujah kò tó gbàdúrà mi Allah kò tó gbàdúrà mi o kò tó gbàdúrà mi kò tó gbàdúrà mi o kò tó gbàdúrà mi máa jẹ́ nǹkan hallelujah kò tó gbàdúrà mi màmá jẹ́ ìṣíwí màmá jẹ́ ìṣìsọ o máa jẹ́ ń pé Jésù lọ́lọ́run màmá jẹ́ ìṣíwí Allah màmá jẹ́ ìṣíwí o màmá jẹ́ ìṣìsọ màmá jẹ́ ìṣíwí o màmá jẹ́ ìṣìsọ máa jẹ́ ń pé Jésù lọ́lọ́run màmá jẹ́ ìṣíwí.
ní àwọn ọ̀sẹ̀ tó kọjá wá lọ ṣáájú kí ó tó di ọjọ́ ọdún, à ń ṣàlàyé fún wa nípa ọmọ ìyá wa kan tí ó jẹ gbèsè 150,000 due to an accident tó occur nígbà tó ṣe gbogbo àwọn nǹkan tí ó ṣe tó sì kù síbi owó náà kékeré tó kù tí ó fi san gbèsè tó jẹ́ lẹ̀ àti ọkọ̀ tiẹ̀ náà tí ó bàjẹ́. Ẹ dákun torí Ọlọ́run, a ti rí sọ́fà ní ọjọ́ tí mo kọ́ sọ̀rọ̀ yẹn, ẹnìkan fún wa ní 10,000, ó tẹ̀ pé ẹrú Ọlọ́run ni wọ́n dárúkọ wọn, ẹrú Ọlọ́run míì tí wọ́n fún wa ní 5,000, ẹrú Ọlọ́run kan náà nílẹ̀ Amẹ́ríkà lọ́hùn, ọ̀gá mi Abdulsalam Abdulrazak, wọ́n sẹ́ndì 30,000 láàárọ̀ yìí, wọ́n ní kí a fi kún owó náà. Ẹ dákun torí Ọlọ́run, owó náà kò tí ì pé ẹ̀rí bẹ́ẹ̀ nínú 150,000 àti rí 45,000, ó kù 105,000. Ẹ dákun torí Ọlọ́run, ẹ bá gbìyànjú. Torí pé mo sọ mo ní èmi náà wà nú àwọn tó sàn àwọn undertaking mo wọ́n á di pé owó mímí náà owó mú mi ọ̀nà ni this account àwọn olójú àwọn ọmọọmọràn wa Access Bank 0027215362 Access Bank 002 kí ló ń pè Access Bank ó ní àfihàn owó náà 0027215362 0027215362. Ẹ dákun ẹ bá dá sí ti Ọlọ́run bá nìkan náà yóò dá sí tẹnì kọ̀ọ̀kan. Wa ma li ahadin indahu min ni'matin tujza illa ibtigha'a wajhi rabbihil a'la wa la sawfa yarda. Ẹnìkan ò ní ṣeṣẹ́ Ọlọ́run torí pé kẹ́nìkan lè yìn rárá o. Gbogbo tá a fi ń ṣe léyìn náà torí pé ká lè rí ìyọ́nú Ọlọ́run bá ní. Dandan sí ni wa la sawfa yarda, dandan ni a rí pẹ̀lú ògo Ọlọ́run. Àbẹ̀lọ́run bọ̀bọ̀ àlekíọ́lá àánú rẹ̀ Ọlọ́run jù ó jìnnà sí wa. Mo kí ọ̀gá mi His Excellency Alhaj Abdulkabir Ashafa Akanfẹ́, ọkọ ìyá wa tèmi ní Success, Ọlọ́run bọ̀lá náà jẹ́ o, Ọlọ́run mọ́ dàírú, the founder and the Amir as Abdulkaf Society of Nigeria, Ọlọ́run kọ́ mọ́ṣàlá ṣe dáadáa fún Ọlọ́run fi ilẹ̀ o, Ọlọ́run dàí dábùkátà yìí àti gbogbo àwọn tí a wà lórí ètò. Ó bẹ̀rẹ̀ látòrí àǹtí mi Adeza Abdulrazak, àbí bó sì jókùnrin ni wọ́n èmi ò mọ̀, so aláìhá mo kí Ọlọ́run kọ́ mọ́ṣàlá mi sẹ́yìn lẹ́sọ̀ lórí Adeza Abdulrazak. Mo kí ọ̀gá mi láti Sókè Foundations lọ́hùn, Sheikh Alhaj Miftahuddin Aguru láti ilẹ̀ Amẹ́ríkà, àti the law Alhaja Hafsa Uthman, Ọlọ́run kọ́ ṣàbá ṣe dáadáa fún wala hawla wala quwwata illa billah. Bákan náà mo kí ọ̀gá wa Abdulrauf Abdulgani, Ọlọ́run kọ́ ṣàbá ṣe dáadáa fún. Mo kí bàbá wa Saheed Olóyè, mo kí ọ̀gá mi Asek Tantolon, àfá ọmọ àfá Sheikh Abdulaziz láti ìlú Austria lọ́wọ́, Ọlọ́run kọ́ ṣàbá ṣe dáadáa fún. Mo sì kí bàbá wa Eke Ọlá àlejò lówó títí di ọ̀sẹ̀ tí ń bọ̀. Ọlọ́run àlekíọ́lá mọ́ yẹ̀ yín sá, mọ́ yẹ̀ àwọn ayé náà sá, Ọlọ́run kó ṣe dáadáa fún wa. Gbogbo bí táàrò kan rẹ́ sí Ọlọ́run kó ṣòro fún wa ń bẹ̀. Gbogbo bí táàrò kan rẹ́ sí Ọlọ́run kó ṣòro fún wa ń bẹ̀. Wala hawla wala quwwata illa billah. Allahumma la tada' lana dhanban illa ghafarta, wala hamma illa farajta, wala dayna illa qadayta, ولا حجة من حوائج الدنيا والآخرة إلا قضيتها يا أرحم الراحمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. وصلى الله على سيدنا محمد وعلى آله وأصحابه الأخيار وسلم تسليما كثيرا. اللهم نحن عبادك وعبد عبادك وابن عمتك ناصية بيدك ماض فيها حكمك عدل فيها قضاؤك. نسألك الله بكل اسم هو لك سميت به نفسك
أو أنزلته في كتابك أو علمته أحدا من خلقك أو استأثرت به في المغيب عندك أن تجعل القرآن ربيع قلوبنا ونور صدورنا وجلاء حزاننا وذهاب همومنا وهمومنا وأبدل في مكان حزن فرحا برحمتك يا أرحم الراحمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. وصلى الله على سيدنا محمد وعلى آله وصحبه الآخرة وسلم تسليما كثيرا. سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك. سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين. Akíntógbà pé mo kí ọ̀gá mi Ridwanullahi Abolore láti ìlú Amẹ́ríkà lọ Sheikh Ibrahim Ridwan Abolore ọlọ́mọṣàbà fi ṣe dáadáa fún ọ ọlọ́mọba ọlá àwọn jẹ́ o. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.